gbogbo eyan omo yoruba te ngbo message yi e ma sun o information ti mo fun yin yi information to se pataki ni to le affect gbogbo akiti o da tin se lori struggle fun ominira orile ede yoruba bi bo se n ba yin soro nisin awon international community ti pe baba obasanjo ati baba yo adebanjo ti a fe ni fere pe kon wa finu han fa won nipa nkan ti yoruba fe ewo obasanjo ati baba yo adebanjo ti lo n ba won ibo lowo bayi discuss ipa restructuring e de mo pe restructuring kon ni gbogbo yoruba fe nkan ta fe ni pe a fe ominira orile ede yoruba through referendum mo fe pe be se nka be se gbo voice message yi ke send e si gbogbo omo yoruba ki gbogbo won se voice kon gbe sori gbogbo social media platform ati whatsapp group won wi pe yoruba o fe restructuring obasanjo ati ayo adebanjo o le soro fun wa what we are demanding for nkan ta fe ni wi pe a fe orile ominira orile ede yoruba and I want this through a referendum aduguma kon jola lo n ba yin soro mo n pe gbogbo omo yoruba ni gbogbo agbaye gbogbo odon gbogbo obirin ati gbogbo awon okunrin ile yoruba wi pe obasanjo ati baba yo adebanjo lowo bayi bi se n ba yin soro yi won tin ba won se ipade awon ibo tin ba won se ipade loke okun won de tin so fun ibo pe restructuring ni yoruba fe e jo to olohun e to ba gbo message yi ko se voice ko so ko se voice ko circulate ka ke gbogbo omo yoruba lori whatsapp lori instagram lori twitter ati facebook lori gbogbo platform to wa lori whatsapp ati lori awon te ba ni mobile telephone number won MTN glow and Airtel wi pe nkan ti o ba fe is self determination a sovereign yoruba state through a united nation supervised referendum bo won la fe obasanjo ati ayo adebanjo have been beneficiary of the nigerian system they never wanted yoruba people to be free in their own sovereign homeland ejo tori olohun be se gbo message yi e se voice eyin te wa lori gbogbo platform wa lori whatsapp eyin te wa eyin te je bi individual friends wa lori whatsapp ati eyin te wa lori facebook wa tejo re wa ejo tori olohun ke ma je ki gbogbo akiti o ta tin se ati gbogbo sacrifices that make ko ja sasan awon international community lowo bayi won ba obasanjo ati ayo adebanjo se meeting be se gbo lowo lowo bayi ejo afia elodumare atawon lale fi gbeyin ke tete se voice ke so fa won ke site ka ki gbogbo pe obasanjo ati ayo adebanjo won represent yoruba o won represent nkan ti yoruba fe nkan ti yoruba demand fun ni self determination for yoruba as a sovereign state through a united nations supervised referendum to ba gbo to ba se leni ta circulate obasanjo ati adebanjo atawon tojo se meeting mo wi pe ah bawo lawon people yi se gbo o better ka act fast to referendum for orile ede ominira yoruba la fe o odu agbe wa o ase.